Bangsun bagwa bebanda fuwebo O mu ya to shawe Eleni ni o ni yeso gogo jango Oba ka kile atu pada go Ola aba to so mi di go ko fi mi sile fara emu na اجل ان تكون Ile aye da Ota le le lori ota to buru le da Gije mu mu ade ido je iso Asiko ta masun wa so fani ti o se bi Aburu ti o ni so ran ati mori bo Taye muni muni do aburudo otale osi o jedi lo se won asiri mo gbagbo olohun oba to so mi ni ngo olohun oba to so mi ni ngo ko fi mi sile fara emu na eti lo ni gbagba to banda ebe ni ni o ni ese ota ota kilia Allah ba to so mi ni go ma fi ni sile le Jesu Demi si ni no ogun ti a ni ti o ti to Ba su ni ni ola ti mo ni ti o ti to Mo gbe oju mo ba si ri e da e pe mi Mo da ti wa ni elokan pe Olorun ni lo ba ti mo se yi fun bo se ni se a Itori yan sabo mi kindolu mori otale tele mi ni foju wa ri nkan Sumo mo gbagbo po Olorun oba to so mi ni nkan tai Olorun oba to so mi ni nkan ko ni fi mi sile fara emu na eji oni takiba to banda eleni ni oni ese ata ba dile adu eleburu olohun oba to so mi ni ko ko fi mi sile ni jesu Ama ko ni afun mi Kò ní afún mi ká sàpọ̀n lébu, ẹni bọ́bọ̀ lọ́run sàpọ̀n lé. Bẹ́ẹ̀ni nínú èèyàn kan, kò wọ́n jẹ́ oúnjẹ owó ṣe fọ́ọ̀bọ̀. Wọ́n máa rí iṣẹ́ sọ́ọ̀dọ̀ ẹni kan máa ní. Ìgbà tó débẹ̀ ó nà ọ́ sí ọ̀gá aṣọ. Àbúrò báwo ṣọ́ àpáṣá ṣọ́ọ̀ ni.
wọn sọ fún mi pé ma gbà mí ṣiṣẹ́ ẹni tí ó sanwó sùn fún kàkà pé ló rẹ olóńgbò. Epeni jẹbi ọyọ tó pọ epeni àbá tó ṣẹ̀ṣẹ̀ dé. Ọmọ kò múra fún mi kẹsà pọ́lé mu ẹni tọ́gbọ́ lọ́rùn ṣàyẹ̀ sí a pàápàá ní nínú èèyàn kan kò ló jẹun kò lówó ṣe fọ́ńbọ̀ wọ́n bá ń ṣe sọ́ọ̀dẹ́ ẹ̀mí kan máa nì ìgbà tó débẹ̀ ó nà ọ̀hún sí ọ̀gá aṣẹ o àbúrò táwọn ṣòro àpáṣá ṣe ọ̀ọ̀ni wọ́n sọ fún mi pé màá gbà mí ṣiṣẹ́ ẹni tó sanwó sùn fún kàkà tó lò rẹ olóńgbò. Ìlàyé ọlọ́run tó ń sọ táyé látijọ́ tí màmá ti bí táyé sáyé kó sì túbọ̀ ọ̀dàkùn máa sọ táyé o ọlọ́run jẹ́ kí táyé sọ̀bọ̀ ọdún láyé àmì. Ìlàyé ọlọ́run tó ń sọ táyé o jọ̀wọ́ ọ̀rọ̀ sí ọlọ́run jẹ́ kí táyé sọ̀bọ̀ ọdún láyé ọlọ́run má bọ̀ tá lọ́rọ̀ sọ o àmì. Ọlọ́run má bọ̀ tá lọ́rọ̀ sọ o àmì. Tọ́ fẹ́ mọ̀ di abájọ mi o wọ́n yí mú àìmọ̀ di abájọ ló ń bí wọn ló ń lé wọn kò lè yé wọn wọ́n fẹ́ mọ̀ di abájọ mi. Kọ́rẹ́nsì ẹni tó fún ni lómi ìṣọwọ́ ó lè ní létà kó sàn kó òun lòún gbọ́n jẹ́ àsángbòsàn ó lè kó òun lòún bọ́ níta ẹ̀yà bèrè pé kán tó dé kọ́ni tí ń jẹun àníkẹ́ tó dé kọ́ni tí ń fọkàrún bẹ o èèyàn mi wọ́n pọ̀ ṣe o èyí tó ṣe máa fi kún lásìkò filẹ̀ gbààrin wọ́n pọ̀ ṣe o èyí tó ṣe máa fi kún. Ìyàwó ọ̀rẹ́ ẹ̀gbọ́n àǹtí mọ̀mọ́ pàdé bọ́dà bàbá àlọ́yì àti ẹlẹ́yì wọ́n pọ̀ ṣe dáadáa èyí tó ṣe máa fi kún. Ẹyin tọrọ kí má ṣàṣe dànù o bí ènìyàn gan èyí tó pọn mi sápẹ̀rẹ̀ bíi kókúnkókún o ló máa wà dúrọ̀lẹ́ ọlọ́run má ṣàyẹ̀ tèmi bẹ́ẹ̀ lánàá gómi òwe ọ̀sìn ni mo fẹ̀ tẹ́bí ta kọ́ máa jẹ́ bá a kò lọ òní kò ní mọ̀ kó máa padà wá rí bẹ́ẹ̀ ṣọlá fún mi kì í ṣe ojú ọ̀tá ṣe bẹ́ẹ̀ ọmọ ọyọ́ lára yìí o ibo náà pè mí yéṣu fún òun. Ọ̀yọ́ náà pè mí. Ìlú aláàfin lọ. Ọ̀yọ́ àwọn jẹ̀dì ṣó mú jẹ̀dì ọ̀. Ìlú aláàfin tọ̀yọ́ táyé. Ọ̀yọ́. Ìlú ọ̀yọ́ láàyè ọmọ ìṣèbínú. Ó mú yàtọ̀ sáwé o. A ò ṣẹ̀ṣẹ̀ máa wá sí ìlú ọ̀yọ́ o. Ọmọ òṣèlú tẹ̀ ó lọ́yọ́. Ọ̀yọ́ o. A ti wá sínú ọ̀yọ́ ti pẹ́ àbí mo parọ́ ní yéṣu fún òun. Ọ̀yọ́ o ọ̀pọ̀ ọmọ làkà. Ọ̀yọ́ ní kó bá ń sìn dé bí ń ṣe o ọ̀kọ́lọ́mọ ní bá dán ra sí. Ọ̀nà rẹ̀ mú ọ̀yọ́ táyé. Ọ̀yọ́ ṣe yéṣu fún ọwọ́ mi ló wá mo dì wọ́n ni. Àròsí àdọ̀yẹ bí ìmọ̀ mi mo dì mọ́ ẹ̀ o. Àtẹ́lẹ̀ ọ̀rọ̀ mi ọ̀yọ́ ṣe ló dúró sí. Lálà àtẹ́lẹ̀ ọ̀rọ̀ mi lọ́yọ́ ṣe ló dúró sí. Ọ̀yọ́ o. Gbogbo olú tó ń bẹ̀ lábẹ́ ọ̀yọ́ state ọwọ́ mi ló wá àárín sí mi o. Ọlá ló ní orí bẹ̀. Mo ti sọ ti pẹ́ wọn bá ń jà sílùú Èkó. Wọ́n já sẹ́ni wọ́n já sẹ́ni ọmọ ṣe dídẹ̀ pé rí sí wọ́n já sẹ́ni kọ́nà kọ̀ọ̀kan ṣùgbọ́n yá ṣe dé rí sí ẹ jọ̀wọ́ ẹ fi sílẹ̀ ẹ̀ fún mi.
Ode ma fi fi sile fun mi currency pogon ni. Ijoba yo o ni currency itenuko. Ki bo sere. Ki ma se Yesu wo. E lo bare sa emi tun ni baba ijoba gangan. Ijoba baba ijoba. E check yeru. Ele keta. Emi lo re gomina o oyo. Ki bo sere. Eh. A ma se lido o. Emi ni padi gomina oyo. Ambassador. Mo tun wa jo ma ala afin oyo. Tete bo ni ko Yesu fun won lagidi debe. Mo sise debe ni iyan sin mi. Ba ba baja baja. Ise ni ise debe bazu. O lewu. Omo mo ko ni debe ni o. Mo gbiyanju debe ni. Won sun ti n fi debe ni iyan sin. Mo ti ya debi. Omo baja baja. Mo di ame po yen. O lewu. Jadi lo se won. Bo ba ni o ni mo pa. Iwo lo se taku mi o. To ba si taku mi labe. Eh, gomina yan se abinu. Awon sofin ninu oyan wa fariga. Awon mo gboro Yesu fun wa abinu don. Awon egbe mi mo to gba. Won ma lo. Oba ka besi alaafin. Won ma paruko si eni. Pe awon lo mo meji to ngorin. Tejo awon Yesu fudo toju ku ba sina o baba mo gba mo o le mo ra ona mo gba ona mo gba e ma sere o mu ya omo mo gba baba ti wa oya o oya o oya o Baba to mi ko ensi a. E be ku le be tore yin. Oje wali wali to be lo pe orun re. E ku le be ore yin baba mo gba toyo. Imole. Ah ma le da ku te imole no. Aya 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 o baba. Aja aya o. Ala be. Elebi lo gba debi gbogbo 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 aka elebi dalo oje mo gba mo to silari elebi lo gba be leyin ba su elebi gbogbo ba da oje un ijoba ko leyin awon elebi lo wa o omo muslim wa ni de olu omo Imole bega ati ri kon su lewo ero la mo yolo kon su lewo ero la mo yolo jadi aya aya o awon kon binu wa awon kon se ti wa awon kon ta awon kon pari o ibe la wa wu la wu ba ta ti jo Ula uba chanti chanti, chani wa chanti, chani ni chanti mo. Oh. Chani, chani chanti five. Oh. Chani chanti five. 27 si agade laka sare mode yi o wa legbe ko si wo te ta lo mo na dogo wo te ta lo mo de yi o ma ja ni 27 iye ni lati won le ta tori nko wa wa ami o omo mi stop yo olorun to so be to be o sha Lala awon awon five sha so ti na ni so na ayo o asa ri ni wa aru ko ni baba ma ma da la ko grandpa to ba fun mi bi o ko ma da la ko ma de lodo ki to la ji o jabi lo se baba re sa
atodo ale la bi di bai kare pe loju pata pelese e ba n toju lori mo lasabi atimo mu na ti gbogbo yen ma se gbejo alajaru kaya tun gbenje lodo omo ya le ko to ma ni gbogbo wa atada eni an be ni o harami o oluwa lo mo la eni o eni an be ni o harami o eni an be ni o harami o oluwa lo mo la eni o to ba da mo to kari ra to ba da mo no mo kari ra ile agbon da to nja la mi ni Oba da wa duwo garira Todo ala ya dala la mi ni o Oba da wa duwo garira Ade mi adada la si o Oba da wa duwo garira Ade mi bi mo duro bi mo wure ire ni bo sa Adada mi mo be Iyale ko to ku kalẹ. Iyale ko to aya tatẹ lala mi bi. Iyala afi tẹyọ n bi. Ibi tọ pẹ ni mẹfa sinọ pe ni jẹfa. Ibi tọ pẹ ni mẹsọ si. Na pe la kẹsọ nile ọma de mi. Ibi tọ pa sunusun na pe la afi atọ lala mi bi. Ọmọ òjò pàṣẹkẹ lọmọ àti bà káde sí ẹ láàfin káde ó pẹ lórí kíkàtà pẹlẹsẹ ọba kẹsìn ọba jẹ kó pẹ ìwòye ọdún tó ń bọ ẹmí bàbá yẹsùfù èmi ò ní jẹni tí wọn wá ìwòye ọdún tó ń bọ tí màmá wá sí ìlú ọyọ aláàfin owó tọmọ àlùbáríkà ẹmí dídùn ọrọ àkóbá wọn ní fi sọrọ tèmi mú ta ká ẹ dànù níwájú sango fẹsífà tá ń ṣe lóni. Akúrọ́mọ̀ ní tako ní ẹ̀wọ̀n òjijì àṣìta àmọ́ mo tádànù mo tádànù. Báyọ̀ lèlú ọmọ mojísọ́ ẹ̀bá àtọ́ ẹ̀bá àyá ẹ̀bá ń gbówó fún fọ́kọ̀ kóró ń bá àwòjú àtàkà bí iná. Abẹ yiyan dada yiyida jẹjẹ mi mo n lọ jẹjẹ mi mo n lọ emi ni mo ra ki ni mo gbe n gba yin jẹjẹ mi mo n lọ to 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 mi o foju dada to abẹ mi. Àkọ́bí adé ìbílọ̀ ẹbí bàbá yìí léèrè ẹbí bàbá yìí léèrè báwa la nílù ni bẹ́ẹ̀ ilẹ̀ jù wá lọ ẹbí bàbá yìí léèrè adé ẹbí. Àkọ́bí adé ìbílọ̀ wọ́n jẹ́ gbèsè kún gbèsè ní wọ́n jẹ́ gbèsè kún gbèsè ní aláàárù. Olóhùn ó pọ̀ bá lẹ́jọ́ yóò jẹ́ gbèsè fún gbèsè ní. Tó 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 mi ò fojú dọ̀gba tó Adéyẹmí. Àkọ́bí Adéyẹmí náà ti wá lọ́lọ́run ó ṣe. Bẹ́sẹ̀ ti wá lọ́lọ́run ó ṣe. Ẹ̀bá náwó náwó bẹ́ẹ̀ yẹ ní gbèsè ti wá lọ́lọ́run ó ṣe.
se taye lolu omo moju e raju koko ma wa si emi le raju koko igba ta ja ta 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 si ja ya wa ara wa emi le raju koko ma wa si e ta wa pe wo eyin e ta wa Ẹ̀tàwà ń pẹ́ wò. Sasi ba bolo wa ku to lo ga eh e se je lero oga tu ere oga tu ere oko o e tu ta nbe mi si ni yo yo mo e tu ta nbe mi si ni yo yo mo Eti time mo si ni yo yo mo Eti brand shama ni ojebu ojebu baba alebu Baba la bo Brandsi banda ni shama ni Brandsi elebu abude o Ala ka la deja Ala lo ni ejawa Banda ju asi dada o banda ju asi o banda ju asi o Ẹ̀yọ́ máa ń ṣe lórí ẹ̀dùn àmúdọ́. Ẹ̀yọ́ máa ń ṣe lórí ààrẹ. Ẹyọ́ tí ó bọ́ mi dáadáa ni ó ṣe olóògbé. Àwọn olóògbé mi dá lóògbé mi dá nù àwọn. Bàbá mi ṣòwò lọ dáadáa o. Bàbá mi mọ̀ lọ dáadáa dáadáa. Ṣòwò lọ ṣẹ́ẹ̀dúdú ìyẹ́lódú. Ó dáre ṣòwò ní àwọn ṣẹ́ẹ̀dúdú ìyẹ́lódú. Ó dáa mo ṣe ìdá ọmọ ṣe. Èèyàn kò jẹ́ mi ní máa lé ṣe. Bàbá mi sí bàtà yín ẹ lẹ́ o. Ó
tu mo le dada ni gbogbo o oko tu mo le dada yeye o mo gba ma ni ni babo babo da ma ni ara mi ni babo o fun si dada ya wele re o ka le le ni mo mo ye o lo ku ba si le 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 o fun si ni babo mo ye da mo se le du ali a Aliyah, double singer. Aliyah, no, oh, double singer. Aliyah, no, oh, Aliyah. Let's see how they are. Come on, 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 come Omoku ba sifo ti jana lohun ori ade Ola lo ti mi na Omo ba abo ya ola le yin atula Omo ba e ba le tu da e mo Omo ba sifo ti ma be ni ana Omo ba ba le ade Re bi abi de wa O si adu ti ba ti ri e ma be Ebi agbube alanu mi ni ọmọ rere na agbára tẹmi ọmọ rere o ṣe tẹmi yàn dágbára o ewé tẹmi agbára náà tẹmi yàn tọ ọmọ máa dọwọ yo agbára tẹmi yàn ọmọ ṣe ìwé sí ní bàbá agbára tẹmi yàn ọmọ ṣe ìwé sí ní yàmọ bá ń dáwọ yo. Agbára tẹmi yàn ọmọ rẹ o agbára tẹmi yàn ọmọ ṣe ìdí ìṣẹ́fù yàn ọmọ bá ń ta ọdẹyẹ ẹsẹ̀ mi ìṣẹ́fù ọmọ ayé tó bá rí tẹmi yàn ọmọ èèyàn jẹ ní agada àtẹlẹ ojú àdúgbò tó bá ti dé ìbàdà wọn máa fẹ́ lóhùn pé ojú àtẹ ńlẹ yẹ ojú àtẹ ńlẹ yẹ ojú àtẹ ńlẹ ìyàlẹ máa bá ń bẹ tó bá da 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 èlé lọ. Imalere o. Imalere o. Imalere bagare o. Agbara tẹnuyọ. Akọbi olowodu. Imalere bagare o. Ọmọ ẹkọ ọkùnrin ni o. Imọlẹ máa da iye ọmọ ẹkùn ẹkùn náà ni o. Iye ọmọ mi ní yóò pe ìgbọ́ ìgbé ọdọ o. Agbára tó ní yóò dì. Iye tó ní àdọ́gà ìyàwó máa mẹ́. Imọlẹ máa da àmọ́ ọba ẹ̀sùn. Iye táwọn máa ń ṣà àwòṣe. Oṣù Imọlẹ ní máa da. Agbára tó ní yàn. Agbára tó ní yàn yọmọ ní iná. Ìjọba àtúnú ẹ̀yà gbàá o. Agbára tó ní yàn oyè. Ìjọba àjùlè ẹ̀yà dẹ́gbẹ̀rẹ̀ ẹ̀yà gbàá tó ní yàn oyè. Agbára tó ní yàn ló ná. Ẹ̀fọ́ mi bá ṣe mọ́ lẹ̀ ẹ̀. Alẹ́ máa ṣe agbára ló ná o. Agbára tó ní yàn. Agbára tó ní yàn ó kárí báskẹ̀ jíde ra ìbúrọ̀dà agbára tó ní yàn ó. Bàbá agbó ṣọ́wà ó. Fọ́ọ̀sì ẹ̀kọ́ agbára tó ní yàn. Fáásùmá ṣọ́mọ́ ó ti dá ọjọ́ ẹni mọ́bò gbogbo ń bá ṣe. Ọmọdé tó hó kú mọ̀mọ́ rí. Bàbá náà ṣe àyà gbàrà àgbè rí ọ o. Ilé tó ní àrùn àgbàrà òye. Lálẹ́ ìlú mélòó láìní ṣẹ̀gbẹ̀rẹ̀ wọn. Ilé wa wá. Bọ́ọ̀bà lọ́wọ́ ní ìjọba. Wọ́n tó ju ọmọ lẹ́wọ̀n ọ̀rùn àti ẹ̀. Tóbi wọ́n rí. Ala
ko ma ju lo lo se mi o elele ko se elele ti ba bo mi gan elele to gbo gbo state state coordinator e te je ala ju ma fi mi oga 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 to fun ani jide to fun ani mimu ala ju ma mi elele ni mo o ti ma ko si mi labo oga wa ni oga la lu barika oga wa ni Ọlọ́run náà ni ọlọ́run. Sí o, ọ̀gá wa rè kọ́bì, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi ni mọ́mì, kọ̀gbọ́mù ni apá àti ìwé. Tí wọ́n máa lọ. Èmi kò lè sùn lọ́nà àárín òòrùn. Ọlọ́lọ́ kì í ṣe ẹ̀mí àárín. Àwọn tí wọ́n bí lè dúdú sọ pé ọlọ́lọ́ kì í ṣe ẹ̀mí àárín sí. Olóòdù ti sọ pé ọlọ́lọ́ kì í ṣe ẹ̀mí àárín sí. Báńkì ọjọ́ mi àtà ọmọ owó tọ̀ ní ẹ̀ṣọ́. Ọlọ́lọ́ kì í ṣe ẹ̀mí àárín sí. Ọlọ́run ti máa ń fi ìlú náà. Aláti máa ń fi o. Ẹlẹ́lẹ́ tí n ti wá láti bíi 2 years. Ọ̀gá SK ìrànṣẹ́. Anábì ni máa gbọ́ ẹlẹ́lẹ́. Anábì ni máa gbọ́mọ rẹ̀ jẹ́ ẹlẹ́lẹ́. Ọwọ́ ìbára ti máa ń fi ìlú ń báyìí òun ẹlẹ́lẹ́. Ẹ tààlù báríkà ní aláti máa ń fi. Alájúmọ́ mi kà pàdé ilé ń mọ́fì ọ̀gá mi ọ̀gá mi ọ̀gá mi ọ̀gá mi tó mọ̀ rẹ̀ kọ̀gbọ́n mi ní ìyá bá a ti rẹ̀. Yàrá ní pé máa lọ pé máa wọ̀ o. Alájúmọ́ mi èrè pé lè sùn lọ́nà. Mọ́fì èrè pé lè sùn lọ́nà. Yàrá ní bàbá èrè pé lè sùn lọ́nà. Àmì ẹ̀ẹ́ èyí bàtà bá a kì í yẹ rè. Ẹlẹ́lẹ́ ni mo rí ilé. Iná kan kí wọ́n ṣe. Ìṣàkíyàn omi ọtọ́. Yàrá mi ní bàbá mọ̀ rẹ̀. Iye tí ní pẹ́jú mọ́ pé ìyẹn sí lẹ́gbàá. Ẹgbẹ́ tí aláàjú máa ń fi ìyàn ọ̀gá. Tó bá ti rí dàgbà dúró lẹ́lẹ́. Yàrá mi ọ̀gá ti dájọ́. Tó bá ti dàgbà gbé. Àgbàdo apá ọ̀tún àti apá ọ̀sẹ̀. Tó bá ti iná ọmọ ọmọ fi kò yá dáwọ́ sókè àwọn ọmọ ti mọ́lẹ̀. Wọ́n máa fẹ́ lóhun pé ojú ẹ̀kọ́ ń lè yẹn. Ojú ẹ̀kọ́ ń lè yẹn. Ojú ẹ̀kọ́ ń lè yẹn. Ìyá ló máa bá bẹ̀ o. Tó bá dá òòlù. Tó bá dá òòlù. Wọ́n lè wọ́n lè mú. Wọ́n lè wọ́n lè bá. Ọ̀tọ̀ táwọn lè wọ́ọ̀lù bá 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 wọ́ọ̀lù wọ́ọ̀lù yàrá ní ìlú bàbá o. Ọ̀tọ̀ tá a mọ̀ ọ́ lẹ̀ ẹ̀yẹ́ àṣàbà rí wọn lẹ̀ ẹ̀wọ̀n. Ọ̀pẹ́ ẹ̀yẹ́ aláàjú máa ń fi ìlú gbogbo ọ̀pẹ́ síbọ̀. Báńkì ọ̀tí ọlẹ́lẹ́ ni mo wọ́. Oṣù púpọ̀ yẹrẹ o. Ọ tí ó tọ̀. Ó bẹ̀rẹ̀ sí àtúndì ìlàdébẹ̀ oṣù. Ẹlẹ́lẹ́ lẹ́yàwó. Ẹlẹ́lẹ́ sọ̀rọ̀ yìí hàn. Èèyàn sí iwájú lẹ́rìn hàn. Ẹlẹ́lẹ́ lẹ́yàwó èèyàn ti bá yìí sí olóyún. Ẹlẹ́lẹ́ mọ̀ ọmọ rẹ̀. Èèyàn ti sá káwà àrùn ojúẹrẹ. Ìyá káwà àrùn o. Ìyá káwà àrùn o. Ẹlẹ́lẹ́ ẹ má jẹ́ gbọ́wọ́ lọ. Ìsá káwà ẹ má jẹ́ gbọ́wọ́ lọ.
Wọ́n ti lọ́wọ́ fún wa, àwa ò dẹ̀ lè dáhùn.
Osta mi jan o o Remanja mi jan o o Remanja Ero mo osta mi jan o Remanja mi jan o Remanja Awa mo dosi lari no o I love you, Yusufu Wasiri. Ọgá tẹ́ tó lọ mọ̀ ṣe kí o sún mú wá sí ní ìyìn ọjọ́ rán. Ọlọ́run ló dé já wa, fèrè alẹ́ já wa, wọ́n ti lọ wọ́ fún wa, àwa ò bẹ̀rẹ̀ já. Wá sí ní ìjọ̀nà, ìmọ̀já, ìjọ̀nà, ìmọ̀já. Ọgá tẹ́ ti là ẹ́ o. Olówó ìdídún Emi àti Yusufu Wasiri lájọ́ jòkó aláwọ̀ dúró mọ́ Yusufu Wasiri yóò mọ́ aláwọ̀ Wasiri Yusufu ọgá tẹ̀sí láàgbẹ̀dì bẹ́ẹ̀ lájú ìmọ̀fin náwó ó náwó ọgá síbelé ọ̀ṣọ́ ẹlẹ́lẹ́ mọ́ àwọn fún Yusufu Wasiri Yusufu Wasiri Yusufu Wasiri Ẹ̀rọ abúlé ẹgbẹ́ Yusufu Wasiri Ẹ̀tọ́ bàjá Yusufu Ẹ̀tọ́ Nọ́rẹ́bù Ṣúnápẹ́lọ̀ Ẹ̀ṣọ́ Nàbí Bálá Oye Alájúmọ́ Ọ̀gbẹ́ Àgbàdo náà Ọ̀gá àwọn Alájúmọ́ mi ẹ̀ṣẹ́ ọ̀gá mi. Mọ̀fì ọ̀dá mi ní mọ̀fì kọ̀fọ́ọ̀mù ní ìyá bá àti wẹ̀rẹ̀. Ó bá lọ. Èmi kò lè sí lọ́nà. Wàsírì èmi kò lè sí lọ́nà. Wàsírì èmi kò lè sí lọ́nà. Alájí ìwú Wàsírì yọ̀ọ́rẹ̀. Ọ̀dà àtàtọ́jú ọ̀dà àtọ́tìlá èèyàn pé igbá ọgbọ́n ọgbọ́n ìrọ̀mọ̀ ìyáṣẹ́ lè ṣe igbá ọgbọ́n ọlọ́run tó dá àwọn òkè yìí dání ẹ̀yìn ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Wàtílà tani mo tún gbé ga òun. Ìpèsè bàbá lóko tani wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún. Tẹ́tìlá ọlọ́run tó dá àrùn òkè yìí dání ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún. Olólàbí ọdún ẹlẹ́lẹ́ ohun ẹlẹ́lẹ́ abèsí tí owó ohun lélà tó gbé ní Canada. Alábí nínú Canada onílé ńlá. Alábí Toronto onílé ńlá. Bá ń tọ́jú bukibukibu Bọ́lá Mọ́jọ́. Gbogbo yẹn gbọ́dọ̀ olówódìwọ̀. Olówódìwọ̀ àkùtè. Àkùtè olówódìwọ̀. Olówódìwọ̀ yé!
Abba, Ola ma boko Canada. Eba ida musulu yeye wo. Elele ma ole ma. Elele ma e o. Oma yani wa o. Oma sinya bola olugbo o. Lagi bonu o ama tiba. Ogun ta meji baba ikura sinya bola olugbo o. Lagi bonu o ama tiba. Ogun ta meji baba ikura sinya bola yo mi yo mi ala sinya. Lagi bonu yo mi yo mi. Ala wa ta ta ra si ya wa la si ya ni ya ni ya ni wa mo ni le aje ele sese la si oba ogede ya ele sese ele mo ni kana da o ele sese ya le le ni wo Sasa la mi oba, abobi salami baby, sasa la mi oba, abobi salami baby, sasa la mi oba, awo baba baale si, sasa la mi oba, asadari bene so, sasa la mi oba. Hey, I will tell them all, honey. Say, you can't help them all, honey. I'm not going to be a person. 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 You're not going to be a person. Oni le la go Canada. Oni le la Canada lo na mi le oye. Oni le la ye pe ke ku aso. Oni le la ye pe ke ku aso. Ye pe ke ku aso. Ye pe ke ku aso. E ma ye pe. Ma mi le. Ye pe ye pe. Ama ye pe, elewo du la dani ya, ye pe ye pe kwa,